Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọlọ́run a dúpẹ́, a yìn lógo, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run tí ò kí ń dójú tì ni, a tún fi ọpẹ́ fún yín torí pé ẹ̀yin ni Ọlọ́run, Olúwa gbọ́ ọpẹ́ wa. A dá ọpẹ́ àti ògo padà sọ́dọ̀ yín torí pé ẹ̀yin ló ní, Olúwa gba ẹ̀yìn wa. God, we thank you, we bless you. We thank you because you are the God that never fail, you never forsake us, you never disappoint us. We give glory and honor to your name. Ẹ jẹ́ á máa sọ fún Ọlọ́run láti inú ọkàn wa, Olúwa o ṣé. Ẹ jẹ́ á máa gbàdúrà yín, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, Olúwa má ṣe sá mi tì kúrò níwájú rẹ, Olúwa. Cast me not away from your presence, O Lord. Gbogbo àdúrà, gbogbo orí kankan tí ẹ̀ ń gbọ́ mi ní àkókò yìí lórúkọ Jésù, gbogbo àdúrà ọ̀run ò ní ká yín kúrò níwájú Ọlọ́run. Let us be praying, let us be thanking God that God cast me not away from your presence. Má ṣe sá mi tì kúrò níwájú rẹ, Ọlọ́run. Ẹ jẹ́ á máa gbàdúrà yẹn láti inú ọkàn wa. Nínú ohunkóhun tí èmi àti rẹ ń là kọjá, Olúwa má ṣe sá mi tì kúrò níwájú rẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ nínú Psalm 51 verse 11, ó ní má ṣe sá mi tì kúrò níwájú rẹ. Ẹ jẹ́ á máa sọ fún Ọlọ́run, Olúwa má ṣe sá mi tì kúrò níwájú rẹ. Ní gbogbo ohun tí mo bá dáwọ́lé, má ṣe sá mi tì kúrò níwájú rẹ. Má ṣe sá ọmọ mi kù kúrò níwájú rẹ. Má ṣe sá aya mi kù kúrò níwájú rẹ. Gbogbo nǹkan tí mò ń dojúkọ tó fẹ́ mú mi sá kúrò níwájú Ọlọ́run lórúkọ Jésù, Olúwa bá mi tẹ̀ ẹ́ rí. Ohunkóhun tó lè fẹ́ mú mi kúrò níwájú rẹ, Ọlọ́run ẹ̀mí mímọ́, má ṣe fàyè gbà. Cast me not away from your presence, O Lord. Cast me not away from your presence in anything I'm doing, and take not the Holy Spirit from me. Olúwa, má ṣe gba ẹ̀mí mímọ́ rẹ kúrò lọ́wọ́ mi. Ọlọ́run ẹ̀mí mímọ́ mi, má ṣe gba ẹ̀mí mímọ́ rẹ lọ́wọ́ mi, Olúwa. Nínú ohun gbogbo tí mò ń là kọjá, Olúwa má ṣe gba ẹ̀mí mímọ́ rẹ kúrò lọ́wọ́ mi. Mo gbàdúrà pẹ̀lú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ọwọ́ Ọlọ́run kò ní gba ẹ̀mí mímọ́ kúrò lọ́wọ́ èmi àti rẹ o. Lórúkọ Jésù, pẹ̀lú agbára tó ń bẹ ní ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́ kò ní sá èmi àti rẹ kù kúrò níwájú Ọlọ́run. Mo dẹ̀ gbàdúrà pẹ̀lú ọwọ́ Ọlọ́run, àánú Ọlọ́run á fọ̀n. Cast me not away from thy presence, and take not the Holy Spirit from me. Má ṣe sá mi tì kúrò níwájú rẹ, kí o má sì ṣe gba ẹ̀mí mímọ́ rẹ lọ́wọ́ mi. Àdúrà yìí mo fẹ́ kí èmi àti rẹ ká gbà ní àárọ̀ yìí, pé kí Olúwa má ṣe sá wa kù kúrò níwájú òun. Kí Olúwa má ṣe sá wa kù kúrò níwájú Ọlọ́run. Mo dẹ̀ gbàdúrà gbogbo etí tó ń gbọ́ mi ní àkókò yìí, ẹ̀mí mímọ́ Ọlọ́run kò ní fi èmi àti rẹ sílẹ̀. Lórúkọ Jésù, Ọlọ́run ò ní sá wa tì kúrò níwájú rẹ. Gbogbo ohunkóhun tó bá fẹ́ mú wa kúrò níwájú Ọlọ́run, ọ̀run á fi kíni o, á fi ọwọ́ agbára mú kúrò. And I pray God will not cast us away from his presence in the mighty name of Jesus. And he will not take his Holy Spirit from us in the mighty name of Jesus. My name remains the same. My name is Evangelist Kolawole Emmanuel Ogunsakin, that you everybody knows as the Word of God. Gbogbo wa láti mọ̀ mí, èmi náà ni ọmọ yín Evangelist Kolawole Emmanuel Ogunsakin, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run tí mo sáré fẹ́ fi bọ́ wa náà ká tó sáré lọ sínú àdúrà gẹ́gẹ́ bí a ṣe ń gba àdúrà yẹn lọ. Mo fẹ́ kí gbogbo wa ká gba àdúrà yẹn, ká lọ sí Psalm 51. Psalm 51. Psalm 51:11. Psalm 51:11. I want us to use that Psalm 51 verse 11. Psalm 51 verse 11. He said, cast me not away from thy presence, and take not the Holy Spirit from me. Má ṣe sá mi tì kúrò níwájú rẹ, kí o má sì ṣe gba ẹ̀mí mímọ́ rẹ lọ́wọ́ mi. If you read that Psalm, let's just read it from that 11 to 12. Only restore unto me the joy of thy salvation, and uphold me with thy free spirit. And I pray God will restore unto you the joy of your salvation in the mighty name of Jesus, with the free spirit. Then will I teach transgression that way, and the sinner shall be recovered unto thee. Deliver me from blood witness of, O God, and I pray so shall be for you in the mighty name of Jesus. The mighty name of Jesus. Thou God of my salvation, and my tongue shall sing aloud of thy righteousness. O Lord, open thou my lips, and I pray God will open your lips in the mighty name of Jesus. And my mouth shall spew forth the praise. In the name of Jesus, you will be praised God in everything, in every area of your life. In that thing you are facing, in that problem you see that is a problem, you will praise God over it this week in the mighty name of Jesus. For thou desire not sacrifice, else will I give it. Thou delightest not in burnt offering. Thy sacrifice, O God, are a broken spirit, a broken and a contrary heart. O God, thou wilt not despise. Do good thy good pleasure unto desire. I pray God will do good to you in every area of your life in the mighty name of Jesus. Build out the wall of Jerusalem. God will build a wall of Jerusalem
around you in the mighty name of Jesus. Thou shalt not be pleased with the sacrifice of righteousness, with the burning offering and the whole burnt offering. Then shall they offer pilot upon thine altar. And I pray all this prayer. I want you to pray this prayer, and I want you to work towards it. And all the prayer inside this will be your portion in the mighty name of Jesus. Mo fẹ́ ká gba àdúrà yẹn tá a bá kà láti verse 12 yìí, ó ní mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá. Mo dẹ̀ gbàdúrà pẹ̀lú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run á mú ayọ̀ ìgbàlà, á mú tọ̀ èmi àti rẹ wá. The joy of their salvation will recover, restore back to you in the mighty name of Jesus. Ẹ jẹ́ ká fi àwọn nǹkan wọ̀nyẹn ká fi gbàdúrà kí ó sì fi ẹ̀mí òmìnira rẹ̀ gbé mi dúró. Mo dẹ̀ gbàdúrà ẹ̀mí mímọ́ á fi ẹ̀mí òmìnira á fi gbé èmi àti rẹ ró nínú gbogbo. Nígbà náà ni èmi ó máa kọ́ àwọn olùrékọjá ní ọ̀nà rẹ̀, àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yí padà sí ọ. Tí ẹ bá wo ohun tí mo fẹ́ ká mú jáde níbẹ̀ yẹn, gẹ́gẹ́ bí àwa tá a wà nínú Kristi, mo fẹ́ ká ṣe kí ni ó ní ká máa, òun á sì máa kọ́ àwọn olùrékọjá ní ọ̀nà rẹ̀. You have to be teach people that log on this journey. A gbọ́dọ̀ máa kọ́ àwọn èèyàn ní ọ̀nà yìí, ká mú àwọn ẹlẹ́ṣẹ̀ padà sínú ìfẹ́ Ọlọ́run. Kò ń ṣe pé ká tún máa mú àwọn èèyàn kan máa tún padà sínú ẹ̀ṣẹ̀. Ẹ rí wípé ó ní pé nígbà náà ni èmi ó máa kọ́ àwọn olùrékọjá ní ọ̀nà rẹ̀, àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yí padà sí ọ. So in anything we are doing, we should be doing it in a way that the sinner will come back to God. You should be doing things that will make people to back to God, not to take people away from God. So in anything we are doing, I beseech every one of us, I beg God, let us walk by the way that we will be recovered sinner to God, not to be taking the righteous from this journey to another way. So ẹ jẹ́ ká máa mú àwọn èèyàn padà sínú Kristi. Ẹ rí wípé ó ní pé nígbà náà ni èmi ó máa kọ́ àwọn olùrékọjá ní ọ̀nà rẹ̀, àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yí padà sí ọ. So let's walk by this way, ká lè máa mú àwọn ẹlẹ́ṣẹ̀ padà sínú ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀, and I pray ní orúkọ Jésù, gbogbo ẹ̀bi ẹ̀jẹ̀ tó ń jẹ ẹ̀mí àti rẹ, ọ̀run á gbà ẹ̀mí àti rẹ ní orúkọ Jésù. Ní ìkóríta tí èmi àti rẹ ti ń jẹ̀yà nítorí ẹ̀bi ẹ̀jẹ̀, ọ̀run á tú èmi àti rẹ ṣe lórúkọ Jésù. Ìwọ olùgbàlà mi, ahọ́n mi yóò sì máa kọrin òdodo rẹ kíkan. Olúwa, ìwọ sí mi ní ètè, ẹnu mi yóò sì máa fi ìyìn rẹ hàn. Mo gbàdúrà ní orúkọ Jésù, lórí ohun tó ń là kọjá ni, lórúkọ Jésù, ẹnu rẹ máa fi ìyìn Ọlọ́run hàn. Lórí ohun tó ń là kọjá, ó máa yin Ọlọ́run lógo. You are going to praise God on top of that your situation, on your children's situation, on your wife or your husband's situation, in your business. I pray you will be praise God in everything in the mighty name of Jesus. Ó ní nítorí ìwọ kò fẹ́ ẹbọ tí èmi ìbá rú, inú rẹ kò dùn sí ọrẹ ẹbọ sísun. I think you can see that. Nínú ohun gbogbo tá a bá ń ṣe, tá a bá ti jẹ́ nǹkan ìkórìíra, ẹbọ yẹn ò lè jẹ́ ìtẹ́wọ́gbà. Tá a bá ti jẹ́ nǹkan ìkọ̀sílẹ̀, a lè jẹ́ ẹni ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Ó ní ẹbọ rí Ọlọ́run ní ìròbìnújẹ́ ọkàn. You look at that 17 verse, ó ní ẹbọ Ọlọ́run ní ìrònúpìwàdà ọkàn. Ìrònúpìwàdà àti ọkàn tó túbá Ọlọ́run, òun ni ìwọ kì yóò gàn. Look at that verse 17 very well. The sacrifice of God are a broken spirit, a broken and a contrite heart. Oh God, thou will not despise. If you are in that situation, you walk with faithful mind, you let your heart to be broken before the Lord. In anything you are doing, you calm down, you humble yourself. God let us to know that He will not despise you. Tá bá wo 17 yẹn dáadáa, ó ní ẹbọ Ọlọ́run ní ìrònúpìwàdà ọkàn. So nínú ohun gbogbo tá a ṣe, tí àwa fúnra wa bá ti di àtúnbí, tá a ronúpìwàdà nínú ọkàn wa, ìgbà yẹn ni ẹbọ wa máa jẹ́ kí ni o, ló máa jẹ́ ìtẹ́wọ́gbà. It's when we please God in everything we are doing, is then our sacrifice, our walking before the Lord will be accepted. He will not despise us. But when we are not walking, we are not upright before God, He will not walk with us. So I want us to understand that verse. It's not that we just read that psalm, that we just read that broken and this and that. I want you to know that by all things you are doing, you have to broken spirit. You must let your heart to be broken, a broken and a contrite heart. So you must do what? You must not do a way that God will despise you. You must open your mind, like Psalm 24 always tell us, who that have clean heart and is not walking by the way of evil, as Psalm 1 told us to. So if you look at that Psalm 24,
You look at that Psalm 1, you see what God is telling us there. So you must repent from your heart. Is then your sacrifice, everything you are doing will be accepted before the Lord. And I pray everything you are doing will be accepted before the Lord. Nígbà náà ni inú rẹ yóò dùn sí ẹbọ òdodo pẹ̀lú ẹrọ ẹbọ sísun àti òtítọ́ olóòótọ́ ọrẹ ẹbọ sísun. Nígbà náà ni ìwọ ó fi ọkàn màlúù rúbọ, akọ màlúù rúbọ ní pẹpẹ rẹ. I want us to read that right very well and digest it on our own. Ẹ jẹ́ ká ka sáàmù yẹn dáradára, ká wo ohun tó mú fún wa ń bẹ̀, kí ẹ̀mí mímọ́ ràn èmi àti rẹ lọ́wọ́. Mo dẹ̀ gbàdúrà ẹ bá wo nǹkan tó ń sọ fún wa ń bẹ̀, gẹ́gẹ́ bí ìwé Matthew 22 ṣe sọ fún wa ní verse 37. Ó ní Jésù sì wí fún un pé kí ìwọ kí ó fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ àti gbogbo inú rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Èyí ni èkíní àti ohun òfin ńlá. Èkejì sì dàbí rẹ̀, ìwọ fẹ́ ọmọnìkejì rẹ bí ara rẹ. So tí a bá ti fi gbogbo ọkàn wa, if you use all our heart to love God, we will walk by this situation. Mo dẹ̀ gbàdúrà nínú ìrìn àjò yìí, ọ̀run á dáhùn sí ìrìn àjò mi àti rẹ. Mo gbàdúrà pẹ̀lú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, gbogbo ogun ẹ̀jẹ̀ tó ń jẹ èmi àti rẹ, ọ̀run ba májẹ̀mú yẹn jẹ́. Májẹ̀mú ogun ẹ̀jẹ̀ ní orúkọ Jésù, ọ̀run ba májẹ̀mú yẹn jẹ́ lórí ọkọ ni lórí aya, gbogbo ogun ìdílé. Ẹ jẹ́ ká ka Psalm 51 yẹn ká fi gbàdúrà. Gbogbo ogun ẹ̀jẹ̀ tó ń jà mí, tó ń jà ọ́, ọ̀run ṣe kí ni o? Ọ̀run ré májẹ̀mú yẹn kúrò lórí èmi àti rẹ. Lórúkọ Jésù, gbogbo ohunkóhun tó lè jẹ́ ìdíwọ́ ìdènà nínú ayé èmi àti rẹ, lórúkọ Jésù, ọ̀run kó ba májẹ̀mú yẹn jẹ́. Gbogbo ipá àti agbára, gbogbo ohunkóhun tó fẹ́ kí èmi àti rẹ kó kúrò níwájú Ọlọ́run, ọ̀run kó ba májẹ̀mú náà jẹ́. Májẹ̀mú àjogúnbá, ogun ẹ̀jẹ̀ tó ń jà èmi àti rẹ, èyí tá a jogúnbá lára bàbá ni, lára ìyá ni, àbí níbi tá a gbé ni, nínú ilé tá a gbé rí ni, àbí níbi tá a lọ kọ́ tá a ti gbà kọjá ni, gbogbo májẹ̀mú kí májẹ̀mú èyí tó ń gba òdì lórí ayé èmi àti rẹ, ọ̀run kó ba májẹ̀mú náà jẹ́. Májẹ̀mú kí májẹ̀mú, ẹ̀jẹ̀kẹ́jẹ̀, ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀, èyíkéyìí tó lè wù tó rí bàjẹ́, tó lè fi èmi àti rẹ sí oko ẹrú, tó di ogun sínú ayé èmi àti rẹ, tó di ogun sínú ayé rẹ, tí ò jẹ́ kó rọ́kọ ni, tí ò kọ́ jẹ́ kó rá aya ni, tí ò jẹ́ kó rí ọmọ bí, tí ò jẹ́ kó láyọ̀ lórí ọkọ, tí ò jẹ́ kó láyọ̀ lórí aya, tí ò jẹ́ kó láyà lórí ọmọ. Gbogbo májẹ̀mú ogun ẹ̀jẹ̀ bẹ́ẹ̀, ọ̀run bọ́ aṣọ náà ó bo jóná lórúkọ Jésù. Gbogbo ohunkóhun tó jogún bá, gbogbo ogun èyí tó farahàn lórí tó jogún lára bàbá ni àbẹ́rẹ́ àyá ni, lórúkọ Jésù, gbogbo ogun bẹ́ẹ̀ ọ̀run kó tẹ̀rì. Mo gbàdúrà ọwọ́ ìtura, ọwọ́ ìwòsàn, ọwọ́ àánú kó darapọ̀. Ìwàláyé Ọlọ́run tí ò kì í lójú tì ní, lórúkọ Jésù, kó darapọ̀ mọ́ ìrìnàjò mi àti rẹ. Mo gbàdúrà ìwọ etí tó ń gbóhùn mi lórí ohunkóhun tó ń là kọjá, Ọlọ́run mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Ó mọ èrò ọkàn rẹ, ó mọ ohun tó ń là kọjá, gbogbo ohunkóhun èyí tó ń dojúkọ, bóyá ogun ìdílé bàbá àbí ogun ìdílé ìyá ni, àbí ibi tó gbérí ni, gbogbo ogun tó mú ẹ dúró sójú kan, gbogbo ogun agbára káká, májẹ̀mú agbára káká nínú ìrìnàjò ẹ, lórúkọ Jésù, aṣọ yìí ọ̀run kó bọ́ jóná. Aṣọ ogun ọ̀run kó bọ́ jóná. Aṣọ wàhálà, aṣọ àìlówó, aṣọ àìtẹ́gbẹ́, aṣọ gbèsè, ọ̀run kó bọ́ jóná. Aṣọ àìrí lábá ti ṣe, ọ̀run kó bọ́ jóná. Aṣọ wàhálà àti ìdààmú, ọ̀run kó bọ́ jóná. Aṣọ ẹkún nínú ayé rẹ, nínú ayé àwọn ọmọ rẹ, nínú iṣẹ́ rẹ, nínú lórí ọkọ ni, lórí aya ni, lórí àwọn ọmọ, ọ̀run kó bọ́ jóná. Mo gbàdúrà gbogbo ohunkóhun tó mú ẹ sọkún, lórúkọ Jésù, ó yá kó já sáyọ̀ fún ọ, kó já sáyọ̀ fún ọ, lórúkọ Jésù, kó já sí ẹ̀rí fún ọ. Ikú tí Jésù kú lórí igi àgbélébùú, ó já sí ayọ̀ fún wa, lórúkọ Jésù. Gbogbo ohun tó ń gbomijé lójú rẹ, ó yá kó bẹ̀ sí já sáyọ̀ fún ẹ, kó rí àánú gbà, lẹ̀kùn ògo kó ṣe fún ọ. Mo gbàdúrà wọn níbi ọjọ́ bá jáde, ó máa jáde tàṣẹ ni. Ẹnìkan ò lè fọwọ́ bo ògo ọjọ́, ẹnìkan ò lè fọwọ́ bo ògo òṣùpá, lórúkọ Jésù. Kí gbogbo wa ká lọ rí ògo wa lò. Ògo Ọlọ́run kó farahàn. Mo pa láṣẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní èrò yóò pa àwọn àlejò, wọ́n fi ìbòrú jáde níbi kọ́lọ́fín wọn. Gbogbo àjòjì ẹ̀mí tó ń bá èmi àti rẹ rìnrìn àjò, tó ń bá ọkọ ni, aya ni, ọmọ ni, tí ò jẹ́ ká rí ògo àṣerere wa lò, tí ò jẹ́ kí ìrìn àjò ìgbàlà yìí, tí ò jẹ́ ká rìnrìn, orúkọ Jésù, gbogbo gbàdágbára bẹ́ẹ̀, ọ̀run kó lé wọn jìnnà, kí ọ̀run kó tẹrí wọn bọnú gbígbóná. Gbogbo ipá àti agbára tó sọ wá di ẹni àná nínú ìṣerere, mo ba májẹ̀mú náà jẹ́ lórí ayé mi àti rẹ, ọ̀run kó bà á jẹ́. Lórí ohun tó ń là kọjá ni, àánú kó fọhùn. Lórí ohun tó ń lépa ni, ọ̀run kó fọhùn, lórúkọ Jésù. Ìwọ tó ń wá travel ni, àbí ìlú ọba ni, àbí ìlú ìwé ìgbélú ni,
ọ̀run kó ṣe fún ọ. Gbogbo lẹ́tà ayọ̀ tí èmi àti rẹ ti kọ látọjọ́ tó ti pẹ́, ọ̀run kó fi àṣẹ sí, ọ̀rọ̀ Ọlọ́run kó fi àṣẹ sí, torí pé ó ní ohun mẹ́ta la fi jẹ́rìí sí Baba Ọlọ́run, ṣe jẹ́rìí sí ọ̀run, jẹ́rìí ní ayé àti ní ọ̀run. Ó ní Baba, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, Baba, ọ̀rọ̀ àti Ẹ̀mí Mímọ́. Mo fi èyí, mo fi ṣèdìdí ọ̀rọ̀ náà lórí ohun tó ń là kọjá ni, ọ̀run kó fi lé ẹ lọ́wọ́, lórí ọkọ ni, lórí aya ni, lórúkọ Jésù. Ohun ayọ̀, ayọ̀ tó ń retí lórí ohunkóhun tó ń béèrè, ọ̀run kó fi lé ẹ lọ́wọ́. Lẹ́tà ìṣerere yẹn, ọ̀run kó fi lé ẹ lọ́wọ́. Bó ṣe ń jáde lọ lónìí, ọ̀rọ̀ rẹ kó dayọ̀ lórúkọ Jésù. Lọ́sẹ̀, ọ̀rọ̀ rẹ kó dayọ̀. Lóṣù yìí, ọ̀rọ̀ rẹ kó dayọ̀. Lọ́dún yìí, ọ̀rọ̀ rẹ kó dayọ̀. Everything you are labor for, God will reward you with good things in the mighty name of Jesus. Whatever you lay your hand upon this week, this month, this year will prosper from now upward in the mighty name of Jesus. You will not cry over your children. You will not cry over your wife. You will not cry over your husband. Anything that is as bringing cry over you, I remove it by the power in the blood of Jesus, in the name of Jesus. Gbogbo aṣọ ọ̀fọ̀, aṣọ wàhálà, the cloth of cry, the cloth of debt, I burn it to ashes in the mighty name of Jesus. Gbogbo aṣọ gbèsè, aṣọ wàhálà àti ìdààmú, aṣọ àìlọ́kọ ni, aṣọ àìláya ni, aṣọ àìríbátiṣé ni lórí ayé rẹ, ọ̀run kó bọjúná. Aṣọ ọ̀fọ̀, ọ̀run bọjúná lórúkọ Jésù. Aṣọ gbèsè, ọ̀run bọjúná lórí iṣẹ́ rẹ, lórí ọkọ, lórí aya. Aṣọ gbèsè, ọ̀run bọjúná. Lọ kó lọ ṣe rere, lọ kó lọ rí àánú gbà. Ọ̀rọ̀ Ọlọ́run kó tú ẹ sílẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run kó tú ọ sílẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run kó tú ẹ sílẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run kó gbé ẹ ga, ọ̀rọ̀ Ọlọ́run kó sọ ẹ́ di aṣẹ́gun lórí ohunkóhun tó ń là kọjá ni. Gbogbo àdúrà, gbogbo ẹkún rẹ ní ìkọ̀kọ̀, ọ̀run kó sọ di ayọ̀ fún ẹ. Ẹkún rẹ ní gbangba, ọ̀run kó sọ dayọ̀ fún ẹ. Aṣọ ẹ̀gàn tí ayé fi ń wọ̀ ọ́, ọ̀run kó bọjúná, kó gba aṣọ ògo tuntun, kó gba aṣọ ògo tuntun. Bí ọjọ́ bá jáde, ó máa ń jáde pẹ̀lú ọwọ́ ọ̀tún ni. Bí ìrìn bá ṣẹ̀, ó máa ń tutù ni. Kára kó tù ọ́ lórí ohunkóhun là kọjá, lórí ọkọ ni, lórí aya, lórí ọmọ ni. Ó yá, ara kó tù ọ́ lórí nǹkan tó ń lépa ni, ọ̀run kó fi lé ẹ lọ́wọ́. Ọwọ́ tó ṣàwárí àìké lórúkọ Jésù. Bóyá òun wá físà ni, òun wá ìwé ìgbélé ni, àbí òun wá iṣẹ́ ni, òun wá ọkọ ni, òun wá aya ni, òun wá ọmọ ni, lórúkọ Jésù, ọ̀run kó fi lé ẹ lọ́wọ́. Lórúkọ Jésù, ọ̀run kó fi lé ẹ lọ́wọ́. Gbogbo ìwọ tí òun sọkún lórí ọmọ, tí ọmọ rẹ tó ń mú ẹ pa ẹ́ lẹ́kún ní ìkankan lórí nǹkan àbí ìdíkan àbí ìdíkejì, ọ̀run kó rọ̀ ẹ́ lẹ́kún lórúkọ Jésù. Gbogbo àwọn ọmọ tí ọkàn wọn ti lọ sí sákó lọ, ọ̀run kó dá wọn padà. Ọkàn òkúta tó ń bá wọn rìnrìn àjò, nínú ìrìn àjò wọn, mo pa láṣẹ ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó fọkàn ẹran rọ́pò gẹ́gẹ́ bí ìlérí ẹ̀. Ó ní òun máa fi ọkàn ẹran rọ́pò gbogbo àwọn ọmọ tó ti sákó lọ nípa àwọn ayé, nípa ìrìnkúrìn, àwọn tó ń mu sìgá ni, tó ń mu gbóni, tó ń mu paramádò ní àmì ìmọ́lẹ̀ tó wọ́n ń pè é. Mo pa láṣẹ ní orúkọ Jésù. Mo dó sórí Kristi àpáta. Gbogbo àwọn ọmọ tí ayé àti Sátánì tán ti sọ dáradára mọ́ wa lọ́wọ́, lórúkọ Jésù, ọ̀run kó tú wọn ṣe, ọ̀run kó tú wọn ṣe. Kọ́run kó gba ọkàn wọn là, kọ́run kó gba ọkàn wọn là, kó adániwáyé kó gba ọkàn wọn là. Ọba tó ṣẹ̀dá ènìyàn, ọba tó ṣẹ̀dá ènìyàn, àdàbí tí ò bá sómi lára wọn, àdàbí tí ò bá ṣẹ́ ẹ̀jẹ̀ lára wọn, àdàbí tí wọ́n bá fi yẹ̀pẹ̀ ṣẹ̀dá wọn, àdàbí tí wọ́n bá jẹ epo, àdàbí tí wọ́n bá jẹ iyọ̀, àdàbí tí wọ́n bá mu omi, lórúkọ Jésù. Wọ́n ní tí afẹ́fẹ́ bá fẹ́, ó máa fẹ́ kanra igi ni. Gbogbo ìṣẹ̀dá tó ń gbọ́ àdúrà yìí, afẹ́fẹ́ àdúrà yìí, kó bá ṣe ń gbọ́, kó máa tú yín sílẹ̀, kó máa tú ọkọ rẹ sílẹ̀, kó máa tú aya rẹ sílẹ̀, kó máa tú ọmọ rẹ sílẹ̀. Gbogbo ohun tó béèrè, kọ́run kó fi lé ẹ lọ́wọ́. Ọba tó dá sọ̀rọ̀ Anna, ọba tó dá sọ̀rọ̀ Sarah, ọba tó yà wọ́n lẹ́nu, kọ́run kó yà ẹ́ lẹ́nu. Ọba tó dá sọ̀rọ̀ obìnrin onísun ẹ̀jẹ̀ tó wò ó sàn, ó yá, ọ̀run kó wò ẹ́ sàn lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run kó wò ẹ́ sàn. Mo gbàdúrà, ó ní ìgbàgbọ́ rẹ mú ẹ láradá. Mo gbàdúrà nínú ìkórìtà yìí, gbogbo ohun tó ń là kọjá, kí ìgbàgbọ́ rẹ kó mú ẹ láradá, kó lọ sínú ògo, kó rí ògo tuntun wọ̀, kí aṣọ tuntun kan fi wọ̀ ọ́, ká dáṣọ ògo tuntun wọ̀ ọ́. Gbogbo aṣọ ògo èyí tí wọ́n ti gbé kalẹ̀ fún èmi àti rẹ, ọ̀run kó gbé wọ̀ wá. Gbogbo ọwọ́ tó ń dí wa lọ́wọ́, ọwọ́ náà kó gbẹ dànù. Ó ní orúkọ Jésù, ọwọ́ náà kó gbẹ dànù. Mo fi ẹnu kọ àgbélébù, mo fi èpè mi, mo dá èpè mi pọ̀ mọ́ èpè Jésù Kristi lórí igi àgbélébù tó ní ó parí. Gbogbo tó ń pa ẹlẹ́kùn òní tó parí lórúkọ Jésù. Ọwọ́ tó ń rìn lórí omi, ó yá kó rìn kọjá. Jésù ń rìn lórí omi, ó yá gbogbo ogun ayé rẹ, ẹ̀mí mímọ́ Ọlọ́run Jésù kó bẹ̀ sí rìn lórí ẹ̀. Lórúkọ Jésù, ìjì náà jà, ó sì sọ̀rọ̀. Ọba tó bá ìjì jà, tí ìjì sì dákẹ́, gbogbo ìjì tó ń jà ọ́, mo dá ìpè mi pọ̀ mọ́ ìpè Jésù Kristi. Mo fi ẹnu kan àgbélébù, mo mu nínú ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ìjìkíjì tó ń jà ẹ́ ni, ìjì lórí ọkọ ni, ìjì lórí aya ni, ìjì lórí ọmọ ni, ìjì lórí iṣẹ́ rẹ ni, ìjì gbèsè ni, ìjì àìlọ́kọ ni, ìjì àìláya ni, ìjì àìníṣẹ́ ni, ìjì wàhálà àti ìdààmú ni, ìjì gbèsè ni. Lórúkọ Jésù, lórí ìpè rẹ ni, ó yá ìjì náà kó dákẹ́. Lórúkọ Jésù kó dákẹ́, kó
wọnú ògo lọ, kó rí àánú gbà, kó rí ògo tuntun. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Àṣẹ tí Baba, àṣẹ tí Ọmọ, àṣẹ tí Ọlọ́run Ẹ̀mí Mímọ́ kó fàṣẹ sí ìbéèrè wa. Gbogbo ìkórìtà tí èmi àti rẹ ti ní ẹ̀ṣẹ̀, kí ọ̀run kó dáríjì wá. Mo fi Psalm 51 mo fi béèrè, mo fi ṣèdìdí ọ̀rọ̀ náà kí ọ̀run kó dáríjì, ká rí àánú gbà. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò ní yí padà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ka Psalm 51 yẹn, ká dẹ̀ gbàdúrà. Ẹ jẹ́ ká ṣe àmì sí àwọn àdúrà yín. Àwọn èèyàn wa, ẹ jẹ́ ká jẹ́ kán gbọ́ náà. Ẹ jẹ́ kán jẹ àǹfààní ẹ̀. Àwọn tọ́pìkì wọn ẹ máa bá wa share. God bless you all. Orúkọ tèmi náà ò yí padà. Èmi náà ni ọmọ yín Evangelist Kọ́láwọlé Emmanuel Ògúnṣakin. Ẹni tí gbogbo èèyàn mọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Phone number mi náà ni 08035070370. God bless you.